gẹ́gẹ́ bí mo ti sọ lọ ní apá kìíní ìrírí ní mú ní gbọ́n. Àwọn ọlọ́pàá wọ̀nyí wọ́n wá fi mí sílẹ̀, mò ń lọ láyọ̀ àti àlàáfíà lẹ́yìn tí mo ti ṣe mo fún kékeré tó wà lọ́wọ́ mi. Kí ni mo fàyọ ni wípé ọ̀pọ̀ ènìyàn bẹ̀rẹ̀ sí máa bá wọn ṣagídí. Kí ìdí ẹ fi mú mi, oògùn mi ní, bẹ́ẹ̀ni fúnra mi ní, kí ló kàn yín bẹ́ẹ̀ àgbẹ̀ bẹ́ẹ̀ lọ. Láàkọ́kọ́ ná, ìwọ nìkan ló wà níbẹ̀ pẹ̀lú wọn láàrin àwọn bíi mẹ́ta pẹ̀lú gbọ̀n. Tí wọ́n bá ronú tán mú kíní ọ̀hún sẹ́yìn, wọ́n ti fúnra wọn. Wọ́n máa yọ kúrò tán fi nǹkan mìíràn sínú rẹ̀, ọ̀nà wọn ló fẹ́ gbà láti sọ pé kò rí bẹ́ẹ̀. Nítòótọ́ bóyá o kò jẹ̀bi, ṣùgbọ́n ọ̀nà wọn ló fẹ́ gbà láti wẹra rẹ mọ́. Kí ló fẹ́ fi sọ pé nítòótọ́ kò rí bẹ́ẹ̀? Òun sọ pé ìrírí ní mú ní gbọ́n. Báwo fọwọ́ mi tí mo sọ kọjá nípa arákùnrin yẹn tó bá àwọn agbófinró fa wàhálà. Wọ́n pe nígbẹ̀yìngbẹ̀yìn ó wá yọrí sí ikú fún arákùnrin ọ̀hún. Kékeré ló ti ń ṣẹlẹ̀ o. Wọ́n ní kékeré àti pé kan òrókò tó bá dàgbà tán ipa ò ní ká a mọ́. Ẹ jẹ́ kí a máa ṣí ọpọlọ wa kalẹ̀. Káyọ̀dé máa ronú. Láàkọ́kọ́ ná, agbófinró wà ní ojú ọ̀nà. Ó ti dúró fún wákàtí mélòó kan. Ọpọlọ rẹ̀ ti ń ṣiṣẹ́ kíṣẹ́. Ọ̀pọ̀ ní wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa fún wọn lágbára láti lè dúró. Ó sì dìbọn dání. Irú ẹni bẹ́ẹ̀ bá yìnbọn fún olúwẹ̀ láti yàn kan níbẹ̀. Ẹ̀yìn rẹ̀ ni wọ́n máa ṣẹjọ́ o. Ìyẹn tó bá mọ ní tí ìbọn tí mọ́tò bá gbá. Ṣé olú fẹ́ mú nọ́mbà? Ìyẹn tó bá dẹni tó wọ́n wà níbẹ̀ nígbà yẹn. Mo sọ fún wa pé ẹ jẹ́ ká máa ronú, ká mọ̀ láti ronú. Èyí tó ṣẹlẹ̀ nínú ayé ẹ jẹ́ kó máa mú wa gbọ́n. Kì í ṣe gbogbo ìgbà ló máa ń fẹ́ láti dúró láti sọ pé ẹ̀tọ́ mi rèé, ń fẹ́jà fún ẹ̀tọ́ mi. Kì í ṣe gbogbo ìgbà o. Lọ́pọ̀lọpọ̀ ìgbà à á fọgbọ́n ṣe é. Orí ìbùkún ni fọmọdọ̀ náà tó fọgbọ́n ṣe é. Ká lè pẹ́ nínú ayé, ká lè máa gbé nínú ayé, ká lè gbádùn ara wa dọ́ba. Mo sọ yìí, ọlọ́gbọ́n ló ń gbọ́, àwọn ọ̀mọ̀ràn wọ́n mú nínú rẹ̀ á fìfì sílò. Tó o bá lórúkọ tèmi, màá mú dà sílẹ̀ gbogbo ọ̀run pa ni. Ire o.